So ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ẹ kú déédé àsìkò yìí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo àkókò tí a bàbá yín à ń kí yín pé ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa àti sórí ètò yìí àkókò àwọn wòlíì. Ẹ ti gbọ́ nǹkan kan ẹ ti máa gbọ́ ohun rìnrìn lẹ́nu bàbá wa tí ẹ ti mọ̀ bí ẹni mowó, bàbá aládùúrà Ìtàróńbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Máṣọkúmọ́ JP. Bàbá tún ní tuntun lónìí gẹ́gẹ́ bí ìran ọ̀tun léyìí tí Ọlọ́run fi hàn wọ́n, pàápàá jùlọ láti inú oṣù tá a wà yìí títí tí ọdún yìí ó fi parí. Ẹ wo etí èmi nìkan kọ́ ló máa gbọ́ irú ìṣẹ̀lẹ̀ yìí àti ohun tó tún kù àti ìgbésẹ̀ tó lúkúlùkù èmi àtẹ̀yin tá a gbọ́dọ̀ gbé láti lè ṣe kíni kó lè bá a jọ bó ṣe yẹ kó jọ. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ láǹfààní àti máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wo ètò yìí tẹ́ ẹ sì ń bá wa share láti béèrè wípé tó bàbá ẹ gbàdúrà fún mi àbí pé ẹ bá ń fẹ̀mí ṣọ́nà. Èmi á máa sọ fún gbogbo èèyàn pé ohun tó bá ní kó o ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹ wo ẹ má jẹ́ ń gbà yín lásìkò mọ́, ẹ jẹ́ ń lọ tààrà sí ọ̀dọ̀ bàbá wa, bàbá aládùúrà Ìtàróńbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Máṣọkúmọ́. Bàbá ẹ kú déédé àsìkò yìí. Ẹ máa káàárọ̀, ẹ kó ojúmọ́ o. Adẹ́pẹ́ oṣù tuntun, oṣù àtùwà lára o. Àmín àmín. Àrítàjé ṣe àìlówó lọ́wọ́ àníní lọ́rùn o. Àmín àmín àmín. Tí ó máa tutù wà gbé mu o. Àmín àṣẹ Ìdùmarè. Bàbá a ti wà nínú oṣù titun míì tí ń ṣe oṣù karùn-ún ọdún tí a wà yìí. Bàbá tó gẹ́gẹ́ bí ìṣe wa pé níbẹ̀rẹ̀ oṣù báyìí sábà máa ń ṣàbẹ̀wò sọ́dọ̀ yín pé tó ẹ gbọ́ kí ni oṣù yìí tún bí, torí pé wọ́n ní bóni ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀ ló mú kí bàbá. Múre jẹ́ kí babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. Bẹ́ẹ̀ ni àwọn máa dífá ọ̀rọ̀ ọ̀run mọ́lẹ̀ sẹ́yìn o. Ìfà ojoojúmọ́ ló kù. Ìfà ojoojúmọ́ náà ń dá o. Tọ́ kó lè dá bá a dá ni. Ẹ dákun bàbá, kí ni àwọn oṣù yìí tún bí àti wípé kí ni kí ìran Yorùbá máa retí? Olóòtú ẹrù ń bà mí. Bàbá. Jọ́ Ọlọ́run bá mi sọ̀rọ̀ ṣáàyà mi jápa. Pé kí ló tún dé? Mo rí igi ńlá, àwọn igi ńláńlá ń ṣubú lu kéékèèké. Ìjì ní jẹ́ bẹ́ẹ̀. Ìjì burúkú o. Káì. Léèṣe ìgbé páànù gbégi nìkan ìjì káwọn alágbára kúrò ńlẹ̀ wa o. Ìjọ lómìnira máa ń wí pé erin kì í wó kó má ní tẹ̀lẹ̀. Kan tún mọ́ àwọn kéékèèké tó ń ṣubú lura wọn. Ṣẹ́rù ń bà mí olóòtú. Gúdúgbẹ̀ máa tó jábọ́. Gúdúgbẹ̀ máa tó já. Ọ̀rẹ́. Lálà tó lù. Lálà máa lù. Ikú máa hu, elérú máa ṣoṣù jẹ. Bá a wà o. Mo máa ṣẹlẹ̀ yìí lágbára ọ̀kọ́rọ̀ má jẹ́ ká ní ìpinnu rẹ̀ wá o. Àṣẹ àmín àmín àmín. Ìyẹ́ kó kálukú dorí rẹ̀ mú o. Ó jẹ́ kó lórí ó dorí mú. Ṣẹlẹ̀ yìí nìkan ni ó ti ṣẹlẹ̀ ní àbí? Àrẹ mẹ́mọ̀ ó mà rẹ ìjì ń jà òun gbọ́mọ kó ń gbéya odó. Mọ̀ ìjì ìjà kó ń káṣọ́lì yàrá ẹni wọ́n tí ẹ sọ̀rọ̀ kó má. Kọ́ má ṣàfihàn kọ́ má ṣàṣùpìyè. Bá a wà o. Bá a wà o. Kábíyèsí Ọlọ́run. Olóòtú o. Bàbá. Ṣé mo lè bá Gani Adams sọ̀rọ̀? Kí ló dé? Ààrẹ Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò. Olúwa rán mi sí. Ẹ jíṣẹ́ fún òun yóò gbọ́ òun ẹ̀ má gbọ́rọ̀ Olúwa. Mo tẹ́ gbọ́ pé ó jòyè lè ṣọ́ọ̀ṣì kó lọ wádìí ọ̀rọ̀ yìí máa sọ yìí. Ó jòyè ṣọ́ọ̀ṣì. Kó wádìí lọ́wọ́ àwọn Ọ̀rúnmìlà. Lọ́dà. Kó wádìí lọ́wọ́ ṣọ́ọ̀ṣì. Ok. Kó wádìí lọ́dọ̀ àwọn aláàfáà. Tọ́. Olúwa pé kíkùn àtóyè jẹ kó fòye lẹ̀. Pé tí ọba tó yè jẹ. Bá a wà. Kó fòye lẹ̀. Ìbẹ́ àwọn ṣọ́ọ̀ṣì ló pè pé kó wá joyè. Olúwa pé kó gbé kó
Ọlọ́run pé kò ṣiṣẹ́ oyè èèyàn pé kò jẹ́ o. Ṣókàn gbáwò ẹran olúwa ṣókàn gbáwò ẹran sáyà o. Ègbé rẹ fọ́nà Ọlọ́run kò rán tó ń jíṣẹ́ o. Àwọn èèyàn pé kó wá jàgùlé lórí. Olúwa pé ṣòun dáwọ́kẹ́ tó kó ń wò wọ́n níran o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣígun fún ni. Olúwa ló máa gbẹ̀san kí kò bá bẹ̀rẹ̀ iṣẹ́ o. Òun á gbẹ̀san láti ràn kíni dèràn kẹwàá rò máa gbẹ̀san. Ọlọ́run ìran mi níṣẹ́ ìgbé ní fọ́ńtì Ọlọ́run kò ràn. Kò ń jíṣẹ́ o. Mẹ́ni dẹ́ni ègbé o. Àṣẹ o. Wọn bá ìrànṣẹ́ fún un kó a máa ṣòmí kó ṣòmí o. Bí a ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Kó ṣẹ̀jẹ̀ bí ó dẹ̀ ní ṣòmí kó ṣẹ̀jẹ̀ kó gbẹ. Olúwa ló rán mi bẹ́ẹ̀ o. Láti wí bó bá ti ń gbọ́rọ̀ mi dàbọ̀ ọmọ ẹ̀yìn rẹ̀ bá ń gbọ́rọ̀ mi. Wọ́n bá máa ṣe kán gbégbèsè torí Olúwa lòun fẹ́ gbẹ̀san àwọn ẹ̀mí ń sọnù lójú rẹ̀ o. Torí pé òun la fi jóye wọn. Bẹ́ẹ̀ wá o. Lórí wọn. But òun náà àwọn ọ̀rọ̀ bàbá lórí àwọn ọ̀rọ̀ tí ààrẹ Kakanfò náà ń sọ òun náà sì ń sọ pé àwọn ọ̀dọ́ òun ò lè dá ṣe láì jẹ́ pé àwọn ọba Aláàfin Ọ̀yọ́ nìkan ló sì ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ àgbọ́ káwọn ọba yòókù wọn sọ̀rọ̀ tí ó sì jẹ̀bi ni àti wípé ìjọba àpapọ̀ gan-an a rò pé nǹkan kan tí. Ìjọba àpapọ̀ kò lè fọwọ́ sí pé kó jàgùn. Kí ló dé? Ẹni mọ gbòòrò máa ń bòrò jẹ náà. Ẹni mọ gbòòrò kò yẹ bòrò jẹ. Ó máa mọ kò yẹ kó bòrò jẹ. Kàn fi ẹjọ́ lórí ilé lẹ́sẹ̀. Kò rán ọmọ ilé rẹ̀ lájà. Àwọn apẹ ṣó máa dáwọn ìyìnjà ẹ lẹ́bi náà. Láyé. Ṣùgbọ́n Ọlọ́run adákẹ́dájọ́ ti wá o. Ó ti dìde o. Ń bá àwọn èèyàn rẹ kó pè mí o. Iṣẹ́ olóòtú. Bàbá. Kánò bóyá rẹfúrẹ́nà lẹ́ ń pè wọ́n l'African Church. Nígbò sọ mí lórúkọ tán. Iṣẹ́ àwọn eléégún tún sọ mí lórúkọ o. Bẹ́ẹ̀ ni bó ṣe rí ń gbà ayé tiyín nígbà yẹn lọ́hùn-ún. Lédè sí máa ṣe orúkọ ìran sọ mí bí méje bá mọ̀ wọ́n máa fomi rẹ̀ sí mi lẹ́nu o. Bẹ́ẹ̀ni. Ṣé kájọ wo Olúwa rẹ̀ rán mi iṣẹ́ o. Bàbá èmi tún ní ìbéèrè lórí ọ̀rọ̀ Gani Adams gẹ́gẹ́ bí wòlíì ìránṣẹ́ Ọlọ́run. Gani Adams nìre gbogbo èèyàn ló mọ̀ pé bọ́gìbọ̀rìṣà ni. Ó ṣe dogun pé ẹ̀ ń pè pé kọ́ wá joyè ní ṣọ́ọ̀ṣì. Mímọ̀ rò pé ó joyè ní ṣọ́ọ̀ṣì má kò gbó sí mi lápò. Ẹrù ó ní. Mo rò pé ó joyè ní ṣọ́ọ̀ṣì owó àwọn. Kọ́ máa bà á jò torí èmi ti rò pé. Kẹ́yìn má bí mi léèrè ìbéèrè kú béèrè o. Ọ̀dà. Ọkọ rẹ̀ mi ẹ má fohùn burúkú kọ sílé mi ẹ má rò kọ́ mi lọ́rùn o. Àdáre mi ẹ má dàgìrìgì kó wàhálà bá mi o. Ọ̀dà tó ẹ̀yin èèyàn wa. Ṣẹ́rí kí ìjà Ádámù bá ṣẹlẹ̀ ìtàjẹ̀sílẹ̀ àpọ̀ ńlẹ̀ Yorùbá o. Ìtàjẹ̀sílẹ̀. Àpọ̀ nílẹ̀ Yorùbá kó wá máa jọ Ṣàká kó jọ Ṣàká. Ká máa jọ Ṣòkò kó jọ Ṣòkò. Kóhun pẹ̀lú Sunday Igboho wọn ò ní ṣiṣẹ́ pọ̀ lọ́wọ́ yìí kó ṣiṣẹ́ o. Wọn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ kọ́ lẹ̀ ń sọ ni. Bá wa o. Kí Gani Adams jà ká apá bá kú yàbá apá bá kú Sunday Igboho. Kí Gani Adams dìde. Tí gbogbo èèyàn bá ti ń wò parí Sunday Igboho èlè kò kájú ẹ lọ́wọ́ àjẹ́ kò kájú ẹ o. Àṣẹ. Kí Gani Adams dìde. Ká bá jagun ká bá ṣẹ́gun ká dèrè pọ̀ wọ́n kú wọ. Àwa dèrè wa pọ̀ o. Bàbá bọ́tà àwọn kan sọ wípé káwọn méjèèjì ń dà á pọ̀ ló lè ṣiṣẹ́. Ààrẹ. Kí kan má lọ ṣiṣẹ́ lòdì sí kan. Wọ́n ò ní ṣiṣẹ́ lòdì síra kẹ́ bá kó ra wọn jọ. Ẹ bá kó wọn jọ. Papọ̀. Síbọ̀ wọ́n gbàgbọ́. Ó gbọ́ mi. Ó yé mi.
ní kòríta yẹn wọ́n gbàgbọ́. ìyẹn àwọn bàbá wa ìlà akẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ bó yé wọn. èso ní kùránì iṣẹ́ ní bíbélì. ó ṣáà máa tọrọ sí mi lẹ́rùn. bàbá ẹ là kó yé àwọn tí ń gbọ́ wa pé tó ìkóríta tí wọ́n gbàgbọ́ ní ìkóríta wà fún. ìkóríta yoga ni ti jẹ́ ààrẹ Sunday Igboho ike onígbàgbọ́ rohun ṣùgbọ́n òun ṣoògùn kan gbé lọ sídìí oògùn yẹn kàn méjèèjì lọ níbẹ̀ kàn dẹ̀pẹ́ ẹni bá yí ìbúra yìí padà o. báyìí ni ó rí fún. ààrẹ Jésù gbàjọ́ Ànábì Muhammad gbàjọ́. bẹ́ẹ̀ni àwọn tí ẹ rẹ́dí àti bínú. Ògún ò gbàjọ́ ṣọ̀kan náà ò gbàjọ́. èyí ń bo kílọ̀tù. èyí náà ṣe lè fi wọ́n búra o. ọ̀rí wọn ò lè fi wọ́n búra. ṣùgbọ́n wọ́n máa kó gòyà rẹ̀ báyìí rà ṣe máa ṣe o. ìwọ Gani Adams kọ́kọ́ náà gbogbo agbára Yorùbá ní. kó bá ti ṣẹ́gun kó bá ń bọ̀ àtẹnudó ìlọ káwá tíjọ́ tayọ̀ pàdé rẹ̀ ṣebí ilẹ̀ Yorùbá òmìnira ń jà ń. kí ọmọ róòdì máa ṣọra ṣọmọdì ṣebí kí ìdì máa wà ní òòrà ń wí náà àbí kí ṣe yẹ. bẹ́ẹ̀ni. ó bá dẹ̀ pé Sunday rẹ̀ kọ́ lọ Ìgbòho Olódùmarè pánkó pé ọkùnrin tóun náà bá ṣe tó bá yọrí ẹ̀kẹ́ máa à ń gbọ́ burúkú lẹ́nu abọ́rẹ̀. lẹ́nu abọ́rẹ̀ o. bàbá èmi rò nǹkan kan pé kàkà tí wọn fi máa sọ pé ìwọ kọ́kọ́ lọ jagun kọ padà wá kan bí ẹnìkan ní tí wọn bá kúkú pín sí méjì gbọdà ìpínlẹ̀ 6 la ní. ìwọ ọmọ mẹ́ta. irú fàpẹẹrẹ nísìn olóyè ààrẹ Gani Adams àti Èkìtì ni wọ́n ti wá ìgbọdà Èkìtì o Oǹdó àti Kwara o ìwọ mójútó bẹ́ẹ̀ ni. mójútó lé bàbá rẹ̀. Sunday mójútó lé bàbá rẹ̀. láti ìpínlẹ̀ Ọ̀ṣun o Ọ̀yọ́ o Ògùn Ọ̀yá ìwọ mójútó ṣé bó o ní ṣé kò. báwọn bá lè ṣe yẹn ó máa rẹ̀ dá. ṣèbí wọn á ń wílé pé kọ́ mọ́ Abẹ́òkúta jẹ́ olórí l'Abẹ́òkúta. kọ́mọ ọmọ Aké kó ṣe alága l'Aké. sọmọ kan wọn àmọlé bàbá rẹ̀ àmọlé ìyá rẹ̀. èpè ó sì ti ẹ̀dùn mú èpè ó lè mú torí àmọ́ ọkọ bàbá ẹ̀ àmọ́. àmọ́ orúkọ ṣẹ̀ṣẹ̀ wọn kọ́mọ Ìjẹ̀bú Òde jẹ́ olóyè ní Ìjẹ̀bú Òde. bẹ́ẹ̀ ni àmọ́ ìwọ̀ tí òòṣà lé wọn ẹ̀jẹ̀ tá a lọ fún. kọ́n jẹ́ kó lọ jẹun nídìí ṣọ̀pọ̀nà. kọ́n gbé lọ sí Abẹ́òkúta lọ sídìí Ọ̀yà wẹ́rẹ́ bí èwe bọ́. ṣé a kò ní ṣe kó má mú mi bí kò mú mi á tọ omi jáde. bẹ́ẹ̀ ni. àwọn òòṣà alẹ́ Yorùbá wọ́n ń gbà bọ̀dì. láéláé. ó yàtọ̀ sí Bíbélì ṣọ́n kọ̀wé wálé àti Róòmù o. ṣebí wọ́n kọ́ ni. ṣọ́n kọ́ méjèèjì Ọlọ́run kò kọ̀wé wá o. èdè ṣàwọn ìkọ̀wé rẹ̀ ṣọ́n kọ̀ tán lẹ́ o. bẹ́ẹ̀ni. Mósè rẹ̀ kọ Genesis àti ṣé Mósè ti dáyé nígbà Genesis. àṣírí ńlá rẹ fẹ́ máa tún un. mọ̀mí sọ̀rọ̀ lọ́bẹ̀ àgbáwo kì í báwo jẹ́. bẹ́ẹ̀ni. ẹ̀kú lákú nǹkan má jèjì má bára wọn já o. ẹ̀mí àsọnù àpọ̀ ààrẹ béèrè lọ́wọ́ àwọn lọ́balọ́ba o. ẹ̀rù sì ń bá wọn bá kan àwọn ìmọ̀ bó ṣe ń lọ. ọba 13 náà ló ti sá kúrò ní Kwara tí wọn ò wọlú. àwọn ń ṣẹlẹ̀ ní Kwara yàtọ̀ olótùú. bàbá. mo ti sọ yín wọ́n fẹ́ pa gbogbo ilẹ̀ Yorùbá ìwà lè Kwara rè gọ́fúnà Kwara fẹ́ parun kọ́n fẹ́ lómi ìjòyè síbẹ̀. Mọ̀káyí sọ̀rọ̀ dòótọ́ apẹ́ o. ẹ sọ fún ààrẹ rẹ̀ kan tí ń pè gómìnà ìwà lè Kwara nílọ. Rasaki. Kọ́yí sọ̀rọ̀ dòótọ́ máa pẹ́ o. tòrọ àwọn kan wà ẹsẹ̀ nílò Ọlọ́run rí o. níbo. ẹsẹ̀ nílò èṣù rí o. ó lè máa rìn ká máa. àwọn òun lẹ̀dẹ̀rẹ̀ wọn wà láàyè wọn ń ṣiṣẹ́ o. bẹ́ẹ̀ni. wọn ń ṣiṣẹ́ o. ẹni máa pé òun ò tẹ́rù wọn báyọ̀ máa bí. tọ́fà tó fẹ́ lò ló mú lọ́wọ́ o. mo ń jíṣẹ́ Bọ́lá Tinubu ní gbogbo ìgbà.
Olúwarè rán mi o Hmm. eléyìí máa sọ ìlẹ́sẹ̀ yìí Hmm. Ọlọ́run mi máa lọ́tà ó máa pọ̀ o Bẹ́ẹ̀ni. ẹ gbàdúrà fún Bọ́lá Tinubu o Tọ́. kó ṣàṣeyọrí o kan má pa ó kan bá pa á Hmm. iṣẹ́ a máa kàwé dé 99 ká máa tún bẹ̀rẹ̀ wánu o Èyí tá a fi kan 100. ká máa fi kan ọgọ́rùn-ún ṣe máa kún padà wá máa kà wá ń lo kan 2 èjì tí ẹ̀ẹ́ta káíkà dé mọ́kàndínlọ́gọ́rùn-ún ilẹ̀ àti mọ́ o Hmm. Hmm. ẹ fàdúrà ààrẹ ara wà nú Bọ́lá Tinubu o Hmm. fún Yorùbá o Àrá wà nú ẹ̀. bárọ̀ Ọlọ́run sọ mí Tọ́. Olúwa pé kó pín ilẹ̀ yìí kó pín yé ṣàtúnṣe Nàìjíríà mọ́ Hmm. iṣẹ́ gbèsè wọ́n máa yí ní gbèsè Ọba tán. ó pín orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe bẹ́ẹ̀ rí iṣẹ́ Ọlọ́run ṣe Hmm. ẹ ti gbọ́ títí kínní fíríjì wọn já Bíríìjì tán já ní Kìṣí àbí Ṣakí. ṣọ́ èèyàn rẹ̀ já Èèyàn kọ́. ẹ̀ka Kwara mà wá bí Àwọn ọmọ Yorùbá tó wá ti sé mọ́ òun kọ́. ẹ̀ka rẹ̀ ẹni fẹ̀yìn gé ọ̀kun wa Hmm. ó máa ń ẹran yẹn ń pè lọ Hmm. gbòógéjẹ gbúrò báyìí fún ẹ̀fọ́ wọn ní kìtìnú máa gbénú kìtìtà máa gbé ta Kábíyèsí. ẹ̀ẹ́sì tuntun ló wá ní kí gbogbo ẹ̀dá èèyàn bẹ̀rẹ̀ sí ní gbàdúrà Bọ́lá Tinubu ọmọ olódòdè Hmm. pé kó rí iṣẹ́ tó gbé dání yìí ṣe o Àmì o. Kò rí ṣe náà. bẹ́ẹ̀rẹ̀ èèyàn máa ń tọ̀yàn jẹ́ ẹ̀sẹ̀ nílé tán lọ́hùn jẹ́ o Kò ṣeé ṣe ń bolo ti fẹ́ rí. èèyàn lè tọ̀yàn jẹ́ o a kò lè tán lọ́rùn jẹ́ o Ọlọ́run ẹ̀ṣẹ̀ náà ń tàn Hmm. torí Ọlọ́run rèé ń sìn wá o Àwa kọ́ là ń sin lọ́hùn. a ò sí lọ́rùn báwo jẹ́ kí n ṣàlàyé yẹ Hmm. báwa pẹ̀lú Ọlọ́run ṣe jẹ́ Hmm. kò bá lẹ́ràn àgbò 10 Ẹ̀. ó ń fún ọ lóúnjẹ lójoojúmọ́ Hmm. kó dẹ̀ ń fún ọ lóògùn Hmm. torí kó dẹ̀ ṣe ń ṣe ẹran ẹ̀rẹ̀ ń sìn ẹ̀ ní àbúrò rẹ̀ ń sẹ́ran Èmi mò ń sẹ́ràn. ṣé ìwà fẹ́ pẹ̀ràn jẹ ṣé ẹran máa wé kó má pa òun Kò ṣeé ṣe kò lè sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run rèé ń sìn wà ní ó bá fẹ́ mú kúrò àmúkúrò sí ni ó máa ṣe Hmm. òun rèé ń bọ́ wa òun pèsè fún wa ẹsẹ̀ nílò Ọlọ́run rí àti màlẹ́ àti pé onígbàgbọ́ àti oníṣẹ̀yẹ ẹsẹ̀ nílò Ọlọ́run Olódùmarè rí wọ́n ń sọ̀rọ̀ à ń sọ èmi ò bàbá mi ti lọ padà wà lé wá ròyìn iná ká mọ̀ bó wà ìyá mi ti lọ mẹ́pẹ́ kò sí náà àjò nírun ìbéèrè ló sọ bẹ́ẹ̀ o oníkálùkù bàbá ká má bàa ṣe burúkú yẹn tó rẹ̀ pọ̀ ọ̀run iná wà òun ra ń ṣe aláàfáà ń ṣe wòlíì ṣe. Kò sẹ́ni tó káwọ́ kò gbogbo wa. torí àwọn ọmọdàjọ́ ṣe kankan gbogbo èèyàn lè ti lóníṣẹ́ bí ìwé òwe rẹ̀ sọ bá o Kábíyèsí. ṣùgbọ́n kí iṣẹ́ ẹ̀ mo bá wà ẹ bá ń sọ fún Ìgbòho Ìgbòho rẹ̀ lẹ́tà yà ń kà o kó ṣọ́ra o níwèé Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 2 yìí Sunday Ìgbòho ìwọ́ra ń kà ńlẹ̀ Yorùbá o èrò tì lẹ́yìn ọba èrò tì lẹ́yìn olè yóò yàtọ̀ síra wọn o èyí torí rẹ̀ bàjẹ́ o tínú bá ń bí ẹ Sunday Ìgbòho má fèsì tínú rẹ̀ bá dùn dádùn jù má ṣòfin o tòró ó lè padà wà lẹ́yìn o gbogbo orin kan rè ń parọ́ Facebook kì í parọ́ o wọ́n bá ṣẹlẹ̀ lọ́dún yìí kọjá wọ́n máa gbé jáde lọ́dún yìí o kí Sunday ṣọ́ra kó má fìbínú fèsì ọ̀rọ̀ mọ́ mo sọ léyìí kọjá mí gbogbo ọ̀pẹ̀kọ onígbà máa ń gù bẹ́ẹ̀ni mo wí ń gbà tèmi ńgbà èmi máa sọ òyìnbó bọ́ ọ̀pẹ rẹ̀ kápò òyìnbó rẹ̀ mo ń sọ èdè elédè a ti gbóyìnbó ju ilẹ̀ Nàìjíríà gbólóyìnbó lọ gbólóyìnbó lọ
bí wọn bá dẹ̀ ti kàwé àkàjọ máa yẹ ẹ̀sùn àwọn àṣẹ lòdìlòdì. ó ti yí rí nìyẹn. bàbá Ah, olótù o mo ń dáhùn bàbá. ó rẹ̀ ń bò tí ń sùn. oorun wẹ̀. ìjà ńlá ń bọ̀ láàrin haúsá àti fúlàní. kí ló dé. ṣọpọ̀ gelété o ní wọn lọ́hùn sọ mí. ní wọn lọ́hùn sọ mí. torí ẹnu gbẹ́kẹ̀lé ní Sókótó àwọn ó jẹ́ fúlàní. ìwọ bí fúlàní ti jọba nílẹ̀ haúsá ẹ̀kọ́ lẹ̀kẹ̀kọ́ orúkọ mi tí o ìran tí ò lè ṣe kó má ṣe wa o wọn máa gbógun tira wọn o ó dà ìbára wọn náà. wọn pàṣọ nọ́mbà bíi sí wọn lára sára wọn lára. ara wọn náà ni kò le tó bẹ́ẹ̀. ṣẹ́ẹ́rì oṣù kẹjọ oṣù kẹsàn-án ẹ̀yin olówó ẹ̀ múra àdájọ́ ọlọ́run máa ṣẹlẹ̀. ẹ bọ́ àwọn olówó ni. ọ̀rí àtẹ̀yìn bá wọn gbowó pamọ́. ẹni bá jẹ́ ń gbì yóò kú gbì. àtẹ̀yìn kọ̀kẹ́ kò sanwó àwọn tó ṣiṣẹ́ fẹ̀yìntì. mẹ́ni gbọ́ mẹ́ni wí burúkú o mẹ́ni sọ wọ́n dájọ́ ọlọ́run wọ̀ ẹ́ lọ sanwó àwọn arúgbó alárúgbó. mẹ́rẹ̀ bá ń wí o ìgbà àwọn arúgbó náà wà níbẹ̀. báwọn náà ti ń ṣe nìyẹn. wọ́n ti ń ṣe ẹ̀san kò ní í ṣe kó má ké o. báwa. bàbá ṣe ń ṣe búburú lọ kà ń ṣe búburú ò ní tán o. lọ́n kò ṣẹ́. olótù. bàbá. olótù. mò ń jẹ́ yín bàbá. ìlú yẹn ń pè lóògùn ṣéètì. Ògùn ṣéètì. ìpínlẹ̀ Ògùn. ìpínlẹ̀ Ògùn. olúwa àwọn olóṣèlú bẹ̀ àwọn gómìnà wà àti gómìnà ti tẹ́lẹ̀ wọ́n máa dojú ìjà kọra wọn o. ó ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. àwọn ọmọ yẹn bá dẹ̀ lólúwa ló máa palẹ̀ wọn run. àwọn ọmọ tí wọ́n bá lò láti dà lúrú. láti dà lúrú olúwa ló máa pàdílé wọn. kò sí wàhálà. kò lè ṣe kí ìkọ̀sẹ̀ má sí. ṣùgbọ́n ẹgbẹ̀rẹ̀ ẹni ó bá tọwọ́ rẹ̀ ṣẹlẹ̀ o. ó gbọ́ mi. bàbá mo wà pẹ̀lú yín mò ń gbọ́ yín. ẹ lè ṣe é sọ̀gbọ́n yà máa dá fún wèrè tí ò ní fẹ́ yín. pé kò lè ṣe kírú ẹ̀ má ṣẹlẹ̀. ààrẹ. ṣùgbọ́n ilé wọn ni yóò gbóná rìtìrìtì. á gbóná. àwọn àjọ tí wọ́n dá ni wọ́n ń kó. kàn bá ń sọ̀rọ̀ lógún o. ìyìn ń bọ̀ lógún èṣogun fúlàní o. ogún ìjọba síjọba wa o. ẹni dẹ̀ máa rí pé kàn lọ pààyàn wá ẹ̀ ní kúrò nílé o. owó ẹ̀ lọ́rọ̀ ń ṣe. ìṣòro máa ń mu tí o. owó tiẹ̀ lọ́rọ̀ ń ṣe. mo sọ tèmi o. ẹni Dàpọ̀ Abíọ́dún olúwa kò fẹ̀tanú lẹ̀ lọ fẹ̀tanú lẹ̀ o àti Gbénga Daniel àti kòlíkàkù ṣọ́ra o. ọlọ́run bá dẹ̀ ṣe kí Gbénga Daniel bá débẹ̀ oko ilẹ̀ bàbá mi yóò gbà kó bá mi fi ilẹ̀ o. kí ni Gbénga tún fẹ́ ṣe ó ti ṣe ìjọba tiẹ̀ lọ. kó bá mi mọ̀ ń bẹ̀ ọ̀nà Yorùbá lè gbà lílì sókú o mẹ́rìnlé lábẹ́òkúta oko rẹ̀ lé mi o wọ́n tún ti gba oko náà o. èmi wọn fẹ́ fi dáko fún ẹ̀yẹn Ẹ̀gbá náà. wọ́n fi dáko Ẹ̀gbá o ọkọ àwọn tí ò wà níbẹ̀ bọ́rọ̀ gidi o. kò sí wàhálà Ọlọ́run ó kò sí wọn nú. àmọ́ sàmì rẹ o kọ́lọ́run bá ń tètè ṣe ó bẹ́ra fi ń sórí òkè àdúrà o. ni wọ́n sì ti gbà á. àwọn ọ̀rẹ́ wọn tí mo di yí kákẹ́. wọn ò sì lò ó láti jọ wọn ti gbà á. wọ́n fún wa lówó tàn jẹ àríran gbà wọ́n fún wa lówó ògì. ẹ̀jẹ̀ ó gbè kó fóun. ibẹ̀ yìí náà ti gbowó. owó ògì rán fún wa. èwo lowó ògì. igi ìwà lórílẹ̀ wọ́n sọ pé owó lẹ̀ ọ́. ó kì í pé igi tẹ́ gbìn síbẹ̀ bíi kòkó kaṣú kankan. obì.
ni wọ́n fún yín. Ó yẹ kẹ́yìn náà ti mọ̀ pọ́n ti ra lẹ̀. Aṣọ tàn wá jẹ ọlọ́mọ àkéèyàn gan ìwé ni kò kàwé nǹkan mọ́. Àwọn oníwèé yìí ń lu jìbìtì o. Bàbá ṣé wọ́n sọ fún yín pé tó igi yìí o a fẹ́ lọ́ọ́ là fi ṣe pákó ni. Wọ́n kàn sọ pé owó ògì àbá tẹ̀lé ra sọ̀gùsọ̀gù bíbá. Ẹ̀yin náà bá gbowó. Àbáwá 340. 340,000. Owó éka mélòó? Bá tó bí éka mi àti bàbá mi àti éka mẹ́wàá bẹ́ẹ̀. Ìjà àṣà pín ẹbí ká ò rí pín. Wọ́n gbé yín mọ́ra rẹ̀ àyà. Wọ́n gbé aládé áfúkàpù àbúgbé. Handicap ni wọ́n gbé yín pátápátá kó. Ṣé wọ́n sì ti wá gégi? Àwọn kò yà síbẹ̀ jọ wá mọ̀ búlọ́ọ̀kù yìí ká. Obì ńkọ́ obì gbogbo ẹ̀ sì máa lọ ká obì yẹn sì máa ká obì yìí lọ. Àwọn tí mo dì yìí ká. Ìbẹ̀rẹ̀ mò ń sórí òkè. Ẹ̀sọ́ àwọn ni wọ́n máa lọ ká obì ká obì. Ẹ̀mẹ́tẹ̀ ìjọ ìsẹ́mi ti dóko. Màjẹ́ kan wá lọ fi bọn pa mi mélòó ògùn bọ́. Mo dẹ́rìn pé kí Sunday Igboho kó fún mi lóògùn bọ́. Mi ò rí bá sọ̀rọ̀ kó fún mi lóògùn bọ́. Ẹ wo ayé àwọn ìjọba. Ẹ tún lọ gbé bàbá má sunkún mọ́ mọ́ra. Wọ́n gbé mi aládé áfúkà. Handicap ni wọ́n gbé bàbá pátápátá. Àti ìdílé mi pàápàá. Àtàbúlé mi àbúlé Kílísòkú kéèké. Lárawé tí wọ́n gbá wa ọlọ́mọjà gbọ̀. Iṣẹ́ inú wa ń dùn lókè níjà Abẹ́òkúta lọ́dún yìí. Kí ni nínú tínú ẹ̀yin náà dùn pé igi tẹ̀ ti. Igi rárò kan gbà nígbà èmi mẹ́ǹkọ́gí mẹ́ǹkọ́pẹ̀. Tẹ́ ń bá tí la sórí òkè níbẹ̀ yé èrò máa ń dàbò omi kẹ̀. Ọlọ́mọ ọ̀pọ̀lọ́ Jeremáyà ti sọ yóò wò wá rán gbà. Wọ́n tún ń tàgì wa. Wọ́n gbàgì ẹni bá ti gbé sanwó òkè owó ilẹ̀ náà san fún mi. Àmọ́ ègbé ni fún àtọ́nijẹ o. Àwọn eléyìí ti tàn yín jẹ gbé. Wọ́n ti tàn wọ́n tẹ̀ pé ṣé wọ́n tàn wá jẹ bàdá rẹ̀. Ṣé wọ́n tàn wá dànù. Wọ́n tún tàn yín tà. Ráwọn kékeré ìbílẹ̀ rèé. Ẹ̀yin ń gbèlú òyìnbó ẹ̀rí pọ̀rọ̀ mi mẹ́rin wá láàárọ̀. Olótù bó ṣe ń pa mí lẹ́rìn ló ń pa mí lẹ́kún o. Ẹ̀wọ̀ ẹ̀yìn wá lílo òyìnbó. Wọ́n gbọ́ yín bàbá. Ọlọ́run àjẹkẹ́ gbọ́ ẹ̀múra òfin tuntun ń bọ̀ lílo òyìnbó. Àwọn náà ń retí ẹ̀. Òfin tuntun ń bọ̀ lílo òyìnbó. Lágbára Ọlọ́run ẹ̀ ní sájìyàjìyà wálé o. Àṣẹ o. Àwọn máa gbéyàn kiri títì. Àwọn máa gbéyàn kiri ṣọ́ọ̀ṣì. Ó máa le ju ìtẹ́ tí ń rí tẹ́lẹ̀. Kò sí wàhálà. Ọlọ́run á dáàbò bò yín o. Ìjọba tuntun kan máa ṣẹlẹ̀. Wọ́n máa jájọba kan gbà ọba tuntun máa wà ńbẹ̀. Wọ́n bá jájọba yẹn gbà kọ́ ọba mi ìbá bọ́ síbẹ̀. Ẹnì ṣe ilẹ̀ Nàìjíríà lóore o. Kí ló dé? Ṣọ́ọ̀bà yìí máa bọ́ síbẹ̀. Ṣé mo rí pé gbá àtarò gbé? Ó gbé gbá àtà o. Ìgbà àtà ló gbé. Ó ń gbé gbá àtà o. Ìgbà ọ̀tà ló gbé. Ó parí. Ọlọ́mọ ẹ̀kọ́ bàálù àgbégbá àtà. Àmín o. Ọba wọn máa jájọba gbà lọ́wọ́ ẹnìkan. Nílùú èbó. Nílùú òyìnbó. Ẹ̀dà nílùú èbó. Wọ́n máa fọba mi àrẹ ṣó ò léèyàn ìṣèlú ìlú òyìnbó wà. Ṣó ò léèyàn líbẹ̀. Èèyàn pọ̀ mú tẹ̀ láwọn àwọn ọmọ Yorùbá àtàtà kò ní kàn wọ́n lágbára Ọlọ́run. Ọlọ́run àdọ́wọ̀ kókó fún yín o. Lọ́wọ́ kókó ra fi ń wọ́gi. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀. Mo bá kan sọ nílé wọn ni ọwọ́ òṣàrà fi ń wà fín. Kábíyèsí. Bá wà. Ṣọlá máa sọ nílò díẹ̀ yìí. Ẹnikẹ́ni ò ní lè gbà yín lójú. Láyé bẹ́ẹ̀ ni. Olúwa ní pé kàn sọ̀rọ̀ kan gbàdúrà. Ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó. Ọlọ́run fún mi lórúkọ kan pé kí n pè fún yín. Tẹ́ ẹ bá lè pè é. Tẹ́ ẹ bá lè pè é. Nígbà tá a máa parí ọdún ìjọba jíjì ò ní dé bá ìgbàjọba o. Àmín. A máa pa olórí ìlú kan. Kọ́lọ́n bá retí Bọ́lá Tinubu kò pin.
tí kò bá pín ọlọ́run á jẹ́ kó yanjú ẹ̀, aláṣeyọrí ọlọ́run máa ṣe o. àmín o. kó dẹ̀ ṣọ́ra àwọn èèyàn kó ṣiṣẹ́ yìí ń bá ṣiṣẹ́. tọ́ olóòtú ẹ̀ gbọ́ mi. mo wà pẹ̀lú yín bàbá. bíbélì sọ pé kó ṣọ́ra lọ́dọ̀ àwọn aládùúgbò rẹ̀. kó ṣọ́ra o. wípé kí Bọ́lá ó ṣọ́ra. kó ṣọ́ra. ìbá tètè àgbà kò bá kẹtàn sọ̀rọ̀. yọ kan ṣe sáré. tí ò bá kẹhùn sọ̀rọ̀. tí ò bá kẹhùn sọ̀rọ̀ yọ kẹtàn sáré o. kábíyèsí ẹ kú. ká má bàa pé àwa kò nínú dídùn nínú mo dẹ̀ fẹ́ ṣe báyìí o. ibi tó dẹ̀ báyọ ìdẹ́gbẹ́ lágbára o. ó ń ra fífún èèṣòwò rò gbédépò. bẹ́ẹ̀ni. èèṣọláre gbédépò. bẹ́ẹ̀ni bàbá. ọlọ́run mọ ọmọ gbé Bọ́lá Tinubu sórí àlééfà yìí kó lè rànlẹ̀ Yorùbá lọ́wọ́. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n kí kò bá ràn lọ́wọ́ Ẹ́sítérì ló sọ bẹ́ẹ̀ o. bí wọ́n bá panu rẹ̀ mọ́ pátápátá ní àkókò yìí ìrànlọ́wọ́ àtìgbà làwọn ojú ìwà máa dìde láwọ́ láti bòmí. bọ́ọ̀lọ́hún ṣe wí mú rẹ̀ ṣùgbọ́n hàn nípa ìdílé Bọ́lá Tinubu. àmín o àmín o. mo rí pé òun lè jẹ́ ààrẹ ilẹ̀ Yorùbá. tọ́. ká bá tọwọ́ rẹ̀ pín mo rí pé òun lè jọba ilẹ̀ Yorùbá jẹ́ ààrẹ. ó tó fìtì ẹ ẹbí àbí. Olúwa sọ mí rẹ. yóò sì ṣeé ṣe. nígbà Ọlọ́run bá dẹ̀ gbalẹ̀ ni wà fún wa. ṣé rí ìpìlẹ̀ rẹ̀ ṣe pàtàkì. Ọlọ́run á jẹ́ kí ìpìlẹ̀ Yorùbá dára. àṣẹ o. kí ìpìlẹ̀ Yorùbá kó ṣe fẹ̀yìntì. kó má jẹ́ kí ẹlẹ́gbẹ̀rún máa fi ṣe aṣíwájú o. àṣẹ. Ọlọ́run á fún wa ṣe. àmín àmín. mo kí n pẹ́ kú palẹ̀mọ́ iléyá o. wẹ́rẹ́wẹ́rẹ́ ọ wọlé dé. iléyá ti dé o. ẹni bá wà lókè pẹ̀tọ́ wọn bá ń ṣọdún. kó bá ní kó kàn án. ẹni kó kẹ́rù sí kòtò. kọ́ máa lọ. ẹni bá ti kúre kó kàn án. bẹ́ẹ̀ni. Ọlọ́run á fún wa ṣe o. àmín àṣẹ o àṣẹ o. ẹ kú palẹ̀mọ́ ayọ̀rọ̀ máa bá gbogbo wa. àmín o àmín. tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa bàbá Aládùúrà Ìtàròǹbí tí gbogbo èèyàn mọ̀ sí pé máa sọkún mọ́ láti bí 30 ìṣẹ́jú ó lé díẹ̀. bàbá kí n tó ká tó máa lọ ẹ sọ pé ẹ fẹ́ pe orúkọ kan fún àwọn èèyàn pé kí wọ́n ó pè mo ṣé ó kọ màláìka ni àbí. orúkọ ẹ̀ ṣe é sọ̀sà fẹ́fẹ́ bá. kí wọ́n ó pè ọ̀dà bàbá ní kẹ́ ẹ pè àwọn. ẹni bá pè mí kó bá pè kí ló kó bàbá kí ló rẹ̀ ló lè pè mí lọ́hùn kú. wípé tó ó lè orúkọ pè mí ní bọ̀bọ̀. wọ́n ní orúkọ kan wà tí àwọn máa pè orúkọ fún kan wà gbogbo yín. wọn bá lè pe àbọ̀ Ọlọ́run àwa Ọlọ́run rẹ̀. Ọlọ́run ó dá yín sí yóò sì dá ìdílé yín sí. ẹ láǹfààní àti pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá tẹ́ ń wò yìí kẹ́ ẹ fi pè wọ́n kẹ́ ẹ bá bàbá máa sọkún mọ́ sọ̀rọ̀ ó sì dá mi lójú pé omijé ojú gbogbo wa ọba òkè yóò nù á sì ní sunkún mọ́ títí ìgbà míì tá a tún ní àǹfààní àti máa pàdé bàbá tó ó dàbọ̀.